alọ́dọ̀ coach Supreme. Supreme Football Academy la wa lónìí, fídí wọn náà la wa lónìí, tí a wá gbọ́rọ̀ kàbí méjì lẹ́nu coach wọn ká mọ̀ nípa tíìmù wọn tí ń jẹ́ Supreme Football Academy àbí bẹ́ẹ̀ náà kọ́ ni sá. Coach wọn náà níbẹ̀ pẹ̀lú wa, ìtàmọ̀ gba ọ̀rọ̀ méjì àbí mẹ́ta lẹ́nu wọn. Ẹ bá mi káwọn ara lé sá. Yẹn káàsán, a kú dédé àsìkò yìí, Ọlọ́run jẹ́ kó rọrùn. Amen. Ẹ dákun, Supreme Football Academy a ti máa ń gbọ́ tipẹ́tipẹ́, ṣùgbọ́n tẹ bá lè come back, ǹjẹ́ ẹ lè rántí ìgbà tí ẹ ṣẹ̀ dá Supreme Football kalẹ̀? Supreme Football Academy ti wà tipẹ́tipẹ́ torí tèmi tí mo jẹ́ coach yìí gan jẹ́ kan lára àwọn player tẹ́lẹ̀, àmọ́ pé èmi náà ti wá ń coach tíìmù yìí gangan nísìnyí láti 2017 ṣíṣe ọdún mẹ́fà sí àsìkò tá a wà yìí. 2017 ọmọ tán bá bí 2017 kì í sọmọ ìkéré mọ́ o. Yes sir, ẹ jẹ́ ká mo báyìí, àwọn kan wo ni achievement láti 2017 sir? O le díẹ̀ náà láti 2017 bọ́ adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé pẹ̀lú ìgbìyànjú àti ìfẹ́ ta ní sí iṣẹ́ yìí tí ń ṣiṣẹ́ fútbọ̀ yìí, àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé Ọlọ́run fa lọ́wọ́ síwájú díẹ̀ dẹ̀ ní most àwọn tournament ta lọ, kò sí kankan tá a lọ mẹ́tẹ̀ẹ́ pé a kàn sí wọn lọ lásán ni, àánú ń jẹ́ kán mọ̀ pé tíìmù làwa náà a sì ti gbà wọn kọ́ọ̀pù sẹ́yìn dáadáa. Ọ̀dà sá, ǹjẹ́ ẹ lè bá mi dákọ méjì àbí mẹ́ta náà àwọn kọ́pù tẹ̀tí wìn tẹ́ ẹ bá lè rántí ni o? Fẹ́ káwọn ara lè mọ̀ wípé ó pọ́nlẹ̀. Bẹ́ẹ̀ ni ní 2017 ta bẹ̀rẹ̀ ta gba onírin kọ́pù kan máa ń gbá ní àdúgbò wa tá à ń pè ní Gaudota Cup, ó jẹ́ àkọ́kọ́ tá a kọ́ fi síde pé a bẹ̀rẹ̀ tíìmù àwa la gbá ní ọdún náà, àtọdún tó tẹ̀lé ọdún mẹ́ta lè ra láfi gbà ká tó wá di pé àẹsẹ̀ wá ń jáde. Bẹ́ẹ̀ láwọn ẹ̀pà tó wá ń jáde lọ tí mo gbo àwọn ibi ta kọ́là lọ́dún tó lọ yìí, Ramadan tán máa ń ṣe ní èbèjìlá, àwa ni tó gbé igbá kínní níbi bẹ̀ léyìn ọdún ìtàtún wa náà. Ó ní tọ́námì kan tá àmọ́ gbá tóun náà tó ń di gbòógì tá à ń pè ní Gaskia League, àmọ́ ìgò kẹta òun la bí yàlẹ̀ lọ́dún tá a sì mọ̀ pé lára àwọn kọ́ọ̀pù tá mọ̀ pé ó ní kìmì nínú Ìlọrin. Ó dà bẹ́ẹ̀ sá, ẹ dákun, àwọn ìpèníjà wo lẹ ti wá rí? Torí kò sí bó ṣe lè wù kó rí yín, ó láwọn ìpèníjà, kí làwọn ìpèníjà yín níbi iṣẹ́ bọ́ọ̀lù yìí? Ọ̀rọ̀ tẹ bèrè hùn ó jẹ́ nǹkan tó yẹ pé à ń bá fàdísìn. Nǹkan tó kàn jẹ́ kókó tó ń jẹ́ ìpèníjà ni pé àìrí ẹni tí olórànlọ́wọ́ tá à ń pè ní sponsora òun gangan ni ìpèníjà tá à ń rí. Torí mọ́sà àwọn tournament tá à ń lọ bí àwọn ọlá ìfẹ́ táwọn òbí ní sí lẹ́dà yìí, àti pé ọmọ mi nǹkan tó nífẹ̀ẹ́ sí láti mọ̀ pé ọmọ tí bá ń gbá fútbọ̀ ìwà burúkú ọwọ́ rẹ̀ là ń gbà kú lọ́wọ́ rẹ̀, ló jẹ́ káwọn òbí náà tún máa ń kún wa lórí nǹkan tá à ń ṣe. Ẹrú kọ́là tá a bá fẹ́ ra nǹkan 5000 ẹsẹ̀ mọ́ dáwọ́ láàrin ara bọ̀ àwọn pílẹ̀rì jẹ́ kó dùn àti orí pé ìyẹn àfojúsùn wọn níbi ipá náà fẹ́ jẹ́ èèyàn gíga láti mọ̀ pé lágbára Ọlọ́run á débi gíga lágbára Ọlọ́run. Ní tẹ́ ẹ fi ń yé mi báyìí ni wípé ẹ ní sponsor rárá ní tíìmù yín? Ní bó ṣe wù kọ́ mà láti ilẹ̀ tá a ti bẹ̀rẹ̀ náà láti ni. Tó ẹ̀yin ara lè wo tẹ́ ń wò wá ní Ìlọrin City TV, mo ń fàsìkò yín rọ̀ wá wípé tí ẹ bá kó yín lé Supreme Football Academy ní kàbámọ̀ wípé ẹ kó o lè, ẹ̀yin náà wá sí fìdí wọn níbi tá a wà yìí, kẹ wá wò bá àwọn ọmọ ṣe fi bọ́ọ̀lù ṣeré. Ẹ bá mi pé fóun nọmba yín torí wọn láǹfààní àti bá yín sọ̀rọ̀ lẹ́yìn ètò yìí. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tẹ́tí lọ fi bá a sọ̀rọ̀ ní WhatsApp náà ni 08069145459. 08069145459. Kò sí bẹ́yàn sì lè mọ gbá bó máa níbi títí gbà, níbo gangan là yín tẹ̀ tí ń train? Gaudota la ti ń train ní Aji Camp Road. Tẹ bá tẹ̀ ti lè dé Aji Camp Road, tẹ bá sọ pé fídì Supreme lẹ́ ń lọ, kò pé méjì níbi bẹ̀. Pé méjì sí, ǹjẹ́ ẹnìkan lẹ̀ ń darí Supreme Football Academy abẹ láwọn official tó tún kù? A ní àwọn official tó kù, àwa mẹ́ta là ń darí rẹ̀, tó wà mọ́ tó yẹ pé èmi náà ni mo jẹ́ ọ̀gá lórí wọn, tó yẹ pé èmi náà ń rí jù. Ọ̀dà sá, ǹjẹ́ ní page táwọn èèyàn lè wá yín sí? Bẹ́ẹ̀ni ní a ní ní Instagram a sì ní ní Facebook, that is Supreme Football Academy ní Facebook, but ní Instagram ni Supreme_3 ìwọ̀n ni mo bá ní Instagram page wa. Alright, ó gbẹ náà lẹ́yìn náà ti gbọ́ nílé wọn, ẹ tẹ̀lé wọn, ẹ lọ́wọ́ gba àwọn kan, ìyá àwọn tuntun ti dá sẹ́yìn láyé page wọn kọ̀ọ̀kan. Ẹ rí wípé Supreme Football Academy òdu ni wọ́n, wọn kì í ṣàìmọ̀ fọlọ́kọ. Ẹ bá mi káwọn ara lélẹ̀ kan sí. Ẹ ṣeun, ẹ kú púpọ̀, inú owó dùn tẹ bá lè bá wa dòwò pọ̀, tá a sì mọ̀ pé ìfọwọ́sowọ́pọ̀ yín pẹ̀lú wa tẹ bá bára dòwò pọ̀, àná mọ̀ pé bó ṣe lẹ́nu iṣẹ́ yín ni o, bó ṣe ẹnu owó yín ni o, àánú ò tún lè fà yín lọ síwájú jù bẹ́ẹ̀ lọ, Ọlọ́run sì jẹ́ ká máa lọ síwájú náà. Ẹ dákun ká tó parí, ǹjẹ́ àwọn olóṣèlú nìkan lẹ mọ ń bá ṣe, àbí ṣe àwọn tí ń tajà náà lè wá dúró pọ̀ mọ́ yín, bóyá àwọn tí ń ta orobo náà lè mú pé tọ̀ èyí báyìí àbó ní dédéye tẹ́ mọ ń gbà lọ́wọ́ èèyàn ni, àbí báwo? Kì í ṣe olóṣèlú nìkan, ó lè jẹ́ olóṣèlú,
o le je an tin taja ko la kesi dandan ni pe mo wa fun oja mo ri 100,000 mo gbe fun mo ri 100,000 mo gbe fun lati bi te ya ba me pe ah ah la larin eri kan si keja le fi ran ti mi lo tan no tun dide to je pe won tun ri o ko wa lati bi be na a na se to ya mo pe iran lowo titi won o na ni le won lowo ta na ta no fi dibi giga ta wa na le e seun pupo mo gba ni e tun ba n pe number yin whatsapp number yin pelu call number yin pada le kan si oyo kan na ni bi yeji lori 08069145459 All right, ese pupo Ilorin City TV na ni en wo le tin gbadun wa. E tun mo ba abo, a tun mo mo orisirisi fun yin lori to yi bakan na. E se gan sa. God bless you.